Telling my sister, just let him that you will pay him when you get the money. Just tell him. Eléyìí, that's not the whole truth o. Eléyìí, àbí you stole his money. Eléyìí 7k àbí 70k. Eléyìí, your own husband said you are owing him. 7k times kéré ó kéré sówó tó ń gbé síta. Ìyẹn ti béèrè pé 7k or 70k. Tó yà pé bí 1,700,000 nísìnyí. Not all family you post on social media. You will end up getting a wrong advice. Be careful to avoid domestic violence. Oríṣiríṣi not everything kò máa post. Ó sì yí ẹni tí wọ́n ti jáde obìnrin ẹgbẹ́ fúnra ẹ̀ ó bàjẹ́ ẹlẹ́jọ́ kó ń rò káàkiri ni. Àwọn ẹlẹ́jọ́ ìyàlú. Only then if he had reported you to everyone, why did you have to pay again? Eléyìí see wetin quarantine period dey cause. I tell am say the way most man go dey vex, the way most man go dey vex. Please ladies, let's avoid their query and press the ignore button. Owó yẹn ti kéré jù pé ó kéré jù. Ó tiẹ̀ pọ̀ gan-an ewu wá ní. Eléyìí must your husband tell people you are owing. Eléyìí what bring this in? Owó yẹn ti kéré jù pé kó máa gbé síta. Tí a kó bẹ́ẹ̀ lọ máa mú kàtàkàtà wa tó bá sì lọ́wọ́ kó fún lówó ẹ̀. 7,000 yẹn ti kéré jù àkọsí gbọ́ǹtà. Ní mílíọ̀nù àwọn èèyàn ní pé àkìlò fowó ṣe 70,000 kìlò fowó ṣe tó ní àkáǹtì. Owó yẹn ti kéré jù. Ẹnu pé kó bá ti ń wọ́rì gbogbo àwọn méjèèjì àti ìyàwó àtọkọ. Àmọ́ yàrá àtà tó bá yára mọ́ra àtà gan lówó gan kò ní ìgbà.